abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o amu ese bi oba olorun mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa soruko oluwa ile iso agbara ni olododo sawo be se loye oye eja tun ka lo eja lo ni iriri imolaro wa agbara la olodumare awon aranse olorun alaye ti wa nle lati bo wa pelu oro olorun pelu adura pelu ise ami ati ise iyanu ti o gbowo won sise tin ni ke ti ni igbagbo tun muna doko to gina denu be se nwo wa 10:30 sile lati gbo wa loruko Jesu oro yin ma dayo eyin gangan le ri ko ti olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to ngbo won mi ne kutukutu owuro yi mo soro bi woli olorun alaaye loruko Jesu ile ayo mo loruko Jesu amen ni oruko Oluwa ti o da aye ati orun ni mo so asotele loruko Jesu ile ayo mo amen ile ku to kan to nke lowo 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 to ji loruko kan loruko Jesu lekun ayo yen si amen lekun ayo yen si amen lekun ayo yen si amen olore na da ti o sanu re ti ran ogo re afise loruko Jesu olore yen ko sawari e amen oh my god o ye ko sawari e amen ko sawari e amen ko sawari e amen ko sawari e amen wara anugba amen wara anugba amen wara anugba amen enikan ti e to re wa lowo e to wa ko to lo ni release e mo so bi woni loruko Jesu o ma release e amen ni oruko Oluwa o ma release e amen logba e to e amen oya logba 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 won o ni gba se lowo e amen ise o ni bo lowo e amen won o ni gba igba lowo e amen won o ni gbo jare lowo re amen aye o ni gba lowo re amen okoko o ni gba lowo re amen won o ni gba re lowo re amen won o ni gbo ko lowo re amen won o ni gba ya lowo re amen won ni won o ni gba lowo e amen ohun ti se ti re loruko aye o ni gba lowo e amen tori aye a ma ba ni ja tori tolohun fun fun ni aye a ma ba ni ja tori tolohun se fun eniyan aye a ma ba ni ja tori to ni amọ emi wo loruko Jesu ti Nazareti o tolohun se fun do je eyan gan fun aye o ni gba lowo e amen won ni gbo mo lowo e amen won ni gba lowo e amen won ni gba lowo e eyan bi amoda mo gbadura loruko Oluwa to daye ati orun aye o ni gbo mo lowo e amen loruko Jesu won ni gba lowo e amen o ni damu lori omo amen o ni kan isoro amen o ni ri wahala amen ori omo ni gbagbode ti aye gba gbogun won ni bori e amen iwo lo bori ogun amen iwo lo ma bori ota amen iwo lo ma bori amen mo ni wa bori amen nipa ko pe ko ra ko gbogun tawon ti gbogun ti mi ko fi ija pa won ti ba meja to ba ibe mo gbadura gbogbo awon ti bo jagun loruko oro agba won ja amen oro agba won ja oro agba won ja ma beru ara ma beru ma beru ma beru e gbo ni David ni emi ki yo beru opolopo eniyan ti won ro gba yi mi ka samtiro to be to ba ri be loruko Jesu ije ko lo ko dide oya ko tu ota re ka amen oya ko tu won ka amen ko tu won ka amen ko tu won ka gbogbo to je loju orun gbogbo to je loju ala ko wa fa wahala saye re loruko yo ya po danu amen e mo ti jade o fa ye ko jade o ya jade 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 gbogbo ija tan ba oja loju orun mo pe olorun lati je olugbeja fun o loruko yi o ma gbe o nija amen o ma gbe o nija gbogbo to toju orun gba lowo e tori pe okunrin yen eti je Job won toju orun gba lowo e iwe Job ori kesese kokala to ba ri be mo fun bike gbogbo taye toju orun gba ni oro re loruko yi o ya gba pada amen o ya gba gba ma gba ma gba ma gba o ya gba o ya gba o ya gba o ya gba ma
mami gba daddy gba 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 wa di asegun wa di asegun o ti owuro kutukun ba ire sori loruko ni o ni ma pe o o ni ma pe o ko ro to wo loruko wa ri anu gba wa ko ni ayo o ma dara fun o gba gba yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP Baba Shebi Oba lati jo Cedar Creek Golden Church Land of Reality to olujo wa ni Gbaremu Idiobi Airport area ni Ile Ibadan ipe yin fun wo Olorun Mustafa o lo dabira o Olorun Shebi Oba emi awon woli agbara ni Israeli oluwa sokale wa amen to asona amen to asona amen to asona amen gbe ko laare Jesu oluwa wa amen oluwa so pe mo la la o oro mi da bi owe se ni mo la la o oro mi da bi owe igi gbigbe nduro igi tutu wo lule mo la la o oro mi da bi owe ibele pe yo la enu re yo de soro ni owe ni ala e ja wo do bro jide alawo lo wa nbe apostle eh olorun se bi oba ni je afini mona oyigi yigi on loruko e ala akoko tin be nbi lo nsalaye nipa ti iranse kan won ato re na jo jade o wa se bi owo ale alakoko won pade awon vigilante won dan duro sugbon yanju ore re fowo le lele keji na owo na tun file ngbe wa dele keta la won vigilante wa so pe iwo gangan o ni ko fun wa ni 500 naira to ba mo ko lo nbi so do na jo nfa to taji ayayayaya to ba ri vigilante ni oju ala ogun ediwo ni eyan je akoko won tu ole nitori ore re fowo le ekeji won tu ole to ore gbagba keta wa ni won gan ni ko fowo le ma sa hun o en ba yo ko sa nu ko sa nu fun sare lo wa 500 naira yen lo wa awon arugo meta lo fi ta won lo re loruko Jesu o ne ri idun won amen won yo ni bori e amen ni bi e fa je ni ba mi wodo yin bo la la ri daddy iranse kunrin kan lo lalai bo lo se la o ni ori omo oga ohun obirin o wa gbe ounje fun ohun loju ala igba to gbe ounje fun ohun tan be lo tun joko ti ohun awon tun jo nda moran eyi na nse to fi taji o itoni ni alai o maro kan mi o alaye so fun pe o ri ran lowo lowo oga re nipase omo benin jo so yi o nipase o ri ran lowo lodo oga re o ni alaye so tori pe o gbo nje fun oni eleyi o tumo si ife o ke sara loruko Jesu wa do gbari re amen yo be dara fun o bro jide se mori kan si emi lolohun o tori ranse yi lala wu pe ohun ri ranse olohun to duro labe igi gan o wa nsalaye fun ohun bi oro mi bi kan se je olohun wa da lohun pe iranse olohun eh de son te verse toro gangan ni soro to nfe salaye fun yin ala ni itumo olohun fe so ko ti a ba salaye ti e ko ti salaye to ah ye ni lo adura ko lo wojo meta ku bo lohun re soro ma gbekele eniyan eh ala re lo so be ma gbekele eniyan awon kan be ti ohun wo kan le ran olowo o fe salaye oro won araye ti e iwo ni ko gbowo soke ala re so fun o pe nipa adura ara re ati igbiyanju re lo fi jeyan ni ala re wi loruko Jesu ire re ko ni tapo o amen o de ra anugba amen gbogbo ti n gbo mesa mi mo wi loruko Oluwa to daye ati orun anu adide saye amen Jesu Oluwa wa amen Olorun Mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu yey anu ni mo bere Jesu anu ni mo bere anu ni mo bere Jesu anu ni mo bere awu ijare mama pa o anu ni mo bere oya anu ni mo bere Jesu anu ni mo bere anu ni mo bere Jesu anu ni mo bere awu ijare mama pa o anu ni mo bere ko ba wa lara awon to nbere fun anu se ni ko je ka mi re o ni tuma ni oruko Oluwa to ni gbogbo ipa ti agbara lowo lekun anu si fun o amen
ni o le ojo Tuesday le ko anu re si o si ma tin sa lo tete in sa lo in sa lo ni e boy kede mo du obi wo ni olorun ala ye loruko je ire re to nbe ni inu osu yi o ma te olowo amen oluwa ni iranse mi gba we ojo meta ba mi soro ojo Wednesday Thursday ati Friday oluwa kila kori oluwa ni gbadua fun awon ti o so re majemo ti ipari osu yi oluwa wi pe mo fe lo ase re lati fi la ona nla fun won e boy keje bi o ba gbagbo ti ami ti e ba tayo loruko oluwa ogore ajade amen ogore ajade amen oro mo nsise agbara olorun wo ni re lati ma se kini o lati ma tu awon eniyan re sile mo so nipa ti mo se nigba ta wa wakati yanu ni asale ni adna nigba ti olorun lo lati tu awon omo israel sile won se bogun ti tan ni won mo pe o buku su wajo nigba ti won de ti oku ibe labade iyen dale ka to continue ninu re ajo won e je mo pe omi lo da won duro ti o je kan lo sugbon iyen di asale e gbo mi bayi bi won ba gbagbo bi oluwa ti be ti e mi e wa ne waju oluwa eni ti e mi duro aye ra fo amen awon iyen ni daddy alata gbo yo te wa lorun be ni won ti fofin mu a won ni ka ma so ala sugbon nisese yi ah won la le so ala ka gbadua le boya a ma se yun sugbon ko ti ya bayi e gbo mi dada gbogbo alagbara tin toju ala ba oja loruko jesu o ma segun wa amen radi majalafa o ma segun wa amen o ma segun wa amen o ma segun wa amen o je mo pe mo rin ajo awon mo israeli ah mo mo po mi yen be lowo e omi la ma lo ni ose yi omi ni be ni gbogbo ti o ba lo mi ara to de ni eje ti e to re to be lowo e pelu agbara oro olorun o ma gba loruko jesu amen ah o ma gba ni amen o gba ni amen o gba ni amen ti Mordekai to ba le ri ti e gba lowo kabiyesi ti Joseph ri ti e gba ti Esther ri ti e gba ogboro gba ti e mo so mo ni ona wo na gba iru adua wo na gba a fi fa won wo li ni lati ma siri jele o ti sele beri ada ya kamande beri abato kinia mo wi loruko oluwa ti o da aye ati orun gbogbo eda eniyan ti ato re wa no we o ma gba loruko jesu amen omi ni agbara pupo sugba aye a ma ba nkan je bo mi se dara to lenu o je mo pe awon odo kan be ti aye ti so di taye o le mo mo be ni opolopo eda eniyan to je pe ko si to mu tele aye de wonu aye won de sodi da kuda ni oruru be ni amo yo lo gu omo awon ayu omo ti idile gbekele sugbon ti aye ti talofa te ti ran kan saye won ni mo ti to fun pe awon samu ti ba ti ni ko ka mo mi si e o mo ti ni ko ka revelation chapter 4 ni jo sunday e ka ni ojo monday ke ka ni ojo tuesday ola Wednesday imi niyan te to ka si omi tin be ni owo re eyin te wa ni apata e mura tori pe omi yen a gbadu asi a gba soka a de tun gba ni onu loyo to ba wa di ola ase anu ti mo so yen o ma wonu e ni headquarters e te won yin bayi mo gbu obi woli olorun alaye gbogbo alagbara to so yen ayu ready koro loruko Jesus o wa koju ja si won amen solution be yen ni woli se wa solution be condition ye solution lo nilo o be lowo awon woli oluwa lo fi sowo won iwo lo gba gba iwe chronicle ni ori ogun ese ogun aka aka be ni oluwa so ne ta ga tenu kabiyesi kan ne pa woli olorun fura re lo fi ase ye sowo awon woli mo so nipa awon woli olorun alaye e wo second chronicles chapter 20 e wo ese 20 ke lo wi yes won si jide ni kutukutu owura ta ro kutukutu yes won si jade lo si agiji teko aha bi won si ti jade lo ayo josephat
gba awon woli re bo bẹẹni eyin o ti o ba se rere ase ni olorun fi senu woli o fi si owo woli tin ba re ti soro jade sami gbogbo iko tin benu re ajo re loruko ni orun si awota amen e ba mi wo lo sinu we genesis e lo sori ke gbogbo e se keta le ni ogo chapter 15 verse 13 verse 23 ni iwe Exodus on ke ba mi wo isele ka sele be o ni agbara pupo e ka jade nigba ti won de mara won ko le mu ninu omi mara be ni ai maye awon eyan to loko wo enjoy oko yen mo won ti fi koro taye e oko wa enjoy oko to fere to yi ti fe oloju ti fe oni mo tele ki lo de to wa di koro iyawo e to fere to yi ki lo so di koro omo to e pe ko ni se ko mo pe number re ko de wa pe number e ma omo yen ko iwo gaga number ja won fe ko enjoy omo yen ni ai mo yo mo te pe arun ato bi e ti daru be ni laso ko aye lo fi koro sari yen won fe ke enjoy ara yin ki se ileri olorun ni yen ileri olorun ni pe e mo gba yin ni orile iwo atawon mo re ninu igbadun lo ye ke wa ai mo ye awon te pe ore won timotimo ti won fera ara won ogbadun ore re sugbon bayi won ti fi ota sari wa ti ore re won da ikoro sari yin ni lasako iwo te pe olore re ti o fe ri omo lasako owo kan lo wo be lo owo kan lo si ikoro sari yen won fe ke gbadun ara yin mo duro bi wo bi olorun alaye bi mo se duro mi o da duro won so mi o da so bi iwo ba gbagbo ikoro ni oya ko di adun loruko Jesu amen o ma be owo o ma be owo e lanu e pariwo oluwa so ikoro aye mi di adun o ya duwa o Jesu o ko Jesu o ko Jesu e mi mo Yes. Ojo meta Wednesday, Thursday and Friday fun awon eniyan to fi gbadura fun won papa fun awon omo ni majebo to fe san re majebo ti o su tutun kai mo ma bere adura yen bi oluwa ti we mi na ni ko gba ke se wo won ni ki gbadura fun oni ti eni ko gbagbo ko de mura de ase na ti o wole e kawe nigba ti o si so sinu omi na o so sinu omi na omi na si didi du omi ti nbe lowo re toju e o ma gbo awon itoni to ni agbara mo ma ya omi e sinu ma loni oro ma wonu e bibeli wi pe oro oro re jade o si mu won larada ani ke mu ade mi eyin te wa ni apata agun mejo abo ni wo be lagbara lorun ta ba di agun mejila a o pade soka ta ba wa di agun meta awa pade ni oni loyo e mura ka je gbadura ase olorun ni ati agbara re gbogbo ikoro tin be laye re tin be ni ise re tin be ni pe awo re loruko ni o ya ma pare amen e ma pare amen e ma pare amen e ma pare amen e ma pare amen awa gbadura iwo lomo bi ti ikoro wa boya ni pe awo ni boya lori ise ni abi bi ise re boya lori omo e pariwo ga e loruko Jesu gba meta Oluwa mu ikoro kuro laye mi o ya duwa o ma Jesu o ma Jesu o ma Jesu eni mi mo aye ola re randa bo de ye tele Jesu kuro laye mi mai da pa kara fa do Jesu ro ste la bara ka la bo Jesu wo ti ma ka ro da nu ra ka da ba de ko be ya den to ro bo na se ya ro se le ga ba ola ko ra Jesu oluwa wa sa soro jade oni mo si awotan ile yi lo ne nitori na emi soro bi woli
lórúkọ Jésù àti àwòtán rẹ̀ àti àwòtán rẹ̀ àti àwòtán rẹ̀ àti àwòtán rẹ̀ fẹ́ èyí tá a fẹ́ jọ lọ sí ìrìn àjò ti ìlú ọba ní Jordan Kingdom of Jordan tá a fẹ́ jọ lọ ní September 14th ẹ kú múra on the 19th láwọn pàdé ní UFIT ní ìlú Ìbàdàn ní Olúyọ̀lé estate bẹ́ẹ̀ láwọn ti pàdé fún screening ẹ múra èyí tẹ́ ti sanwó ẹ máa bọ̀ ìwọ tó ọsẹ̀ federal pọ̀ mọ́ wa ẹ múra lẹ̀ àájọ pàdé ní ọjọ́ náà sáà jẹ́ kí passport ẹ kọ́ rẹ́bì èyí tẹ́ wà lẹ́ ọba tẹ́ ẹ fẹ́ jọ ìwà ẹ jẹ́ kí n tètè máa mọ̀ káì ẹ gbọ́ mi báyìí bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ wà níwájú olúwa tí ẹ̀mí dúró àṣẹ tá fún mi lèmi náà fi sọ̀rọ̀ ìkorò ayé oya parẹ́ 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 oya parẹ́ wàá di àṣẹ́gun jésù olúwa wa bá mi tọ́jú omi yẹn oya ẹja wọnú àdúrà. Kí ló já sí ẹ̀mí ẹ̀mí. Ọlọ́run Mustapha olórí sọ fún gbogbo yẹn pé gbogbo ọfà tí wọ́n pè ní ọfà ìkorò ó yẹ jáde ìkorò jáde ìkorò jáde ìkorò jáde ẹjọ́ orúkọ Jésù lẹ́ẹ̀kan ẹ̀yọ́ ọwọ́ ìkorò lára mi ó yẹ jábọ̀lẹ̀ ó yẹ àdúrà. But all white coro lara yi o ya jabole amen ani jabole amen e ba mi share program ilaro
pray kakiri. And come here, Melody Kabaisha, and share it for 40 times. And pray kakiri, Bobo group. Bobo, what on my share? I said, Bobo, what on my life? Aminikete ikoro fi aye ye ni ikoro jare laye ye eja gbadua ofa ikoro ninu agbo ara mi ofa tin fun mi ni koro je ofa tin fi koro bai da jo mi nu o ye je lara mi o ye duo Baba mi o Baba mi o Ogugba ti n gba la ile niyan ba mi ti n gba loje ti aye ko ni ni bo lo oju re wa o ko tete wa da mi la we ireti pipa ni ile aye a ma ma kan sare ni bolo
fun mo we loruko oluwa iwo iranse yi orere to to si olowo lowo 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 o ya ma gba amen o ya gba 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 o ya ma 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 gba o ya gba amen kaye ro fun o ma dara fun amen yesu oluwa wa amen loruko jesu wa ra nu gba amen e ma gbagbe pe program wa la pete laaro ago mefa bo sago mejo laaro e o loruko jesu adua re agba amen to ba ti dago meja bo ti wa lapata to ba dago meji la bo ti wa soka to ba dago meta bo ti wa ni olunloyo e ja jo gbadura e ma gbagbe omi esile o se pataki loruko jesu oro ra dayo amen to ba wa di wednesday ola ojo anu a ma pade gbogbo o parapo ni headquarters o ma ni agbara gan be ni lola again tori pe omi majemi yen si wa nle awon 500 ma fun ola 500 to kokoko de lola ma fun won ni omi ki sa ti mo ti fun tele o won to ti gba tele e o mo ko nilo ki fun omo but iwo to ti gba 500 to ba kokoko de a fun won lomi o godo missi omi yen awon na ka sam se awon omi to wa nle tori awon ti o ti dara po fun atele be ni loruko jesu aye ra fo amen o de ma dara fo bakan na ma gba ba bere awe atadua tori ari ki gba fa awon ti n sore majemu bo la se palase lo su ni yen o su kejo gbogbo e gbodo jora mo fe fi adua di olamure fun osu kejo osu ti n pari ni onla to ba ni oro ofe lati sore majemu ti e ko to di wi pe a ma se kini o a ma wo a ma pari adua olojo meta yen o le se be ni to ba le se ka to iyan o se problem pa ba ti dijo sunday on the one o le se program 1 2 3 yo bere ni sunday adua ni pa agbara oke gba yin ni kan mi adua ni bo de bo pe bi won ba ti gbagbo loruko jesu o se bi oba amen o ma dara fun o e ko na ba sile fun ebi adua ati ibere 070-4178-0219 send the message as well 080-820-8888 loruko jesu wa ri anugba amen oro ra dayo amen to wo ti olorun nlo fun ise igbo gbadura aye ra tetuaju amen awon program ati project ton ba lo loruko jesu ko le duro amen oro amu tetuaju amen gbogbo iwo ton fe se ti o ti sagbara anu afon laye amen olorun ba fi se olokan lati se oko fun ise ranse iko number sile 30 32 67 0285 Mustafa Solomon Moses do Magbojade ni Fourth Bank loruko Jesu aye ra fo amen mo laye ra fo amen kokoro ajenirun ko ni nipa lori e amen orun ibukun asi fun o wa da labukun fun o de ma dara fun o eyin olojo ibi oni ati e te se wedding anniversary mo gbadura fun o aye ra fo amen ogo ra jade leko anu ma asi fun o iwo na oko ni ayo be ni yori mo ni be ni yori igbeyawo re o ma ni adun e ja ko ni fa won olojo ibi happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you gbomi e siwaju mo fe ya si mo pelu apere agbo yen loruko jesu ase olu ko wonu e amen agbara jesu ko wonu e ikoraye ko pare o ra nugba ase anu o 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 o ya ko wonu e amen wa roju re olorun wa ri teniyan wa ra nugba orun abe owo o ko re ayo o de ti ri be ele yi pada jesu oluwa wa amen ko ju se nikan so fun pe emi gangan lerika